Hi everyone, welcome to my channel. Alákọ̀ọ́kọ́ ni pé bí ọ̀rọ̀ tí mo sọ lọ Ifá kan ló ní ọba mokùn jalè bọ́ba yóò rí ọ̀tọ̀run wọ̀ adífá fún abá àwórí àkó ọba mokùn jalè bọ́ba yóò rí ọ̀tọ̀run wọ̀ díàfọ́kàn gbọ́rọ̀ àwórí àgbọ̀n ọba mokùn jalè bọ́ba yóò rí ọ̀tọ̀run wọ̀ díàfẹ́kọ̀ àwo òmìnir ńlálẹ̀ dífá f'Ajagunmale tí wọ́n sọ lúwo ìsá lóde ọ̀run ní kí wá ní ìjẹ́káwó ṣèké síra wọn Ajagunmale ní ìjáwó ṣèké síra wọn ní pé ẹ wo awo tẹ́ ń sọ babaláwo ṣèké síra wọn babaláwo tó bá ṣèké Ajagunmale rí lóde ọ̀run Ajagunmale yẹn ìránṣẹ́ Ọlọ́run ló náà o ṣé ń gbọ́ babaláwo tó bá ti ṣe dáadáa òní ọ̀dájọ́ èyí tó bá ti ṣaburú òní ọ̀dájọ́ ìní ń pè l'Ajagunmale lóde ọ̀run ìránṣẹ́ Olódùmarè ni ńlá òfin gbọ́dọ̀ ṣèké síra wọn awo òfin gbọ́dọ̀ dalẹ̀ ara wọn ṣé ń gbọ́rọ̀ mi awo tó bá dalẹ̀ tó bá sọ pé òun mú jẹ ń bọ̀ bá dùn Ajagunmale ọ̀dájọ́ rẹ fún ẹni pé ní ayé pé kí kẹ́dà ò ṣe dáadáa kẹ́dà ò ṣe rere gbogbo ata jẹ́ ọmọ Yorùbá àbúrò ní ṣe gbogbo wa ogun ò ní wọ ìlú wa gbogbo ogun jẹ́ ń parí pé ogun wọ̀lú àwọn bàbá wa láyé ijọ́ ìtùtù ni wọ́n ṣe oògùn wo ni ẹ̀ ń ṣe oògùn àdó oògùn ìbánikẹ́ni sí oògùn nu ètùtù ni wọ́n fi rọ ogun dànù ńgbà yàn bàbá wa síbẹ̀ ètùtù náà fi rógun babaláwo ní ṣe àáfà ò lè ṣe ìgbàgbọ́ ò lè ṣe èsègùn ò lè ṣe babaláwo ni ètùtù babaláwo náà kì í jẹ́ pé oògùn babaláwo ó ṣe ètùtù náà ni babaláwo ó ṣe ètùtù sì ní yóò tu ibi dànù ni ètùtù yẹn yóò wá ture wọnú inú ìlú yẹn kò ní jẹ́ kó gbọ́ wọnú ìlú náà ètùtù ní ìlànà babaláwo ntajà awo ètùtù ní ìlàgbọ́kànlé kì í so oògùn babaláwo yìí so oògùn ètùtù ní ẹbọ ni wọ́n ní ẹbọ kéré oògùn kéré òun náà ẹni gbàlá ìkúlà ètùtù ìlànà babaláwo máa ń ṣe inú gbogbo bí gbogbo Nàìjíríà ṣe ń lọ yìí tó bá yẹ kó bá fi tìbílẹ̀ ṣe dáadáa tó fi tàwọn ẹlẹ́sìn àbáláyé ṣe ogun ò lè wọ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ tí wọ́n sọ káàkiri ètùtù ni ó ṣe kò sí tó tó ètùtù kì í jẹ́ ká kàdà ká kó bọn ká kó gbogbo ẹ̀kọ́ ni irọ́ kì í ṣe yẹn ètùtù ni babaláwo ló mọ̀ ọ́ lẹ́yìn babaláwo kò sẹ́ tó tún lè ṣe táfà kan bá lóun fẹ́ ṣe irọ́ ni tígbà ìgbà wọn kan bá lóun irọ́ ni tíṣe kan bá lóun fẹ́ ṣe irọ́ ni babaláwo lọ́mọdé ètùtù kí ló dé tó ń fi pa babaláwo gidi pé ẹ bá a dáfá sí Nàìjíríà wa yìí ẹ jẹ́ kó tù sẹ́ ṣé bí àṣẹ ń jẹ gbogbo àwọn ọmọ Yorùbá kiri sọ́dà ṣe ń pé àwa Yorùbá fún ara wa Yorùbá ní fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀ torí kò sóòótọ́ ni kò sóòótọ́ Nàìjíríà mọ́ ni ẹlòmíì tẹ́tùn tẹ́ bílí pé olóòótọ́ ni tẹ́ bá tún dọ̀dọ̀ rẹ̀ ẹ̀tọ́ bá rọ́ ọ̀pọ̀lọpọ̀ babaláwo náà tá a jẹ́ babaláwo irọ́ ti pọ̀ jù babaláwo mí náà tẹ́ pé olóòótọ́ ni òun náà ti di rọ́ òun náà ti di oníjìbìtì àáfà ó ti ní jìbìtì ìgbàgbọ́ ẹ̀dá kan táwa ní èèyàn rí gan táwa lè súnmọ́ òótọ́ sì wà ní ayé ń bọ̀ làwọn mọ̀ gangan tí tó tó gangan wà lẹ́yìn pé kí Olódùmarè kó bá rọ òjò ayọ̀ kó rọ̀ sí Nàìjíríà kó má jẹ́ kógun mú wa ogun aburú sì ní mú wa lágbára lọ́wọ́ Olódùmarè lágbára lọ alálẹ̀ torí alálẹ̀ tí a lè pè ní alálẹ̀ ní Ilé Ifẹ̀ alálẹ̀ tó ṣẹ̀wá lẹ́lẹ́nu Ilé Ifẹ̀ gbogbo apáta láti ṣẹ̀wá tèmi èbò tèmi yíbo tèmi fúlàní tẹ́ pariwo Ilé Ifẹ̀ níbo ni ṣẹ̀wá kò sẹ́ni nìkan tó lọ ní sí àbò mi Ilé Ifẹ̀ ni kí alálẹ̀ Ilé Ifẹ̀ kó bá a ṣe kó má jẹ́ kó gun mú wa ogun òsì ni mú wa àmọ́ rí ṣe ọ̀nà mọ̀ là fún wa o agara ò ní dá wa nfa kan ló ní mọ́fẹ́ gbàlàjà kọ́ mi lọ́rùn àwọn ayé dífáfáyé
ayé ni wọ́n ń sọ ọmọ onínàrí ha kókó ǹjẹ́ ayé tó padà sẹ́yìn mọ́ o iwájúwájú láyé ń lọ ọlá gbogbo wa nílẹ̀ Yorùbá iwájú ni ó máa lọ ọlá wa kò ní padà sẹ́yìn ogun ò ní mú wa bá a ṣe ń wo ayé tẹ̀ ń wò yìí ayé ò sùn sẹ́yìn ayé tó ń lọ síwájú sí ni ayé ó tó fẹ̀ sí ni ayé ò kéré sí ṣùgbọ́n kí gbogbo wa nílẹ̀ káàárọ̀ oòjíire kò sí tó tó tutù o ká mọ̀ ṣe ètùtù dáadáa ẹ tó bá rí babaláwo gidi tó dáa kó ṣe ètùtù ẹ̀mí rẹ̀ ó gùn ẹ̀mí gbogbo wa ó sì gùn ẹ̀mí tí mo bá ń sọ̀rọ̀ náà ẹ̀mí tèmi ní ó gùn ẹ̀mí gbogbo wa pátá yóò gùn lẹ̀ Yorùbá o ogun aburú ò ní mú wa lọ́sàn-án lóru àtọmọdé àtàgbà wa àdérógún o. àdúrà wọ́n gbà gbogbo ọmọ Nàìjíríà ìlú Nàìjíríà kò ní bàjẹ́ o ìlú Nàìjíríà kò ní dáwóró ogun ò ní mú wa o agara ò ní dá wa o gbogbo àwọn bàbá wa náà tí wọ́n tún wà tí wọ́n jẹ́ babaláwo ẹ̀mí wọn ó gùn fún wa o nǹkan ò ní ṣe wọ́n fún wa àwa náà tá a jẹ́ ọmọ náà fún àbúrò ní sàwa náà kò síbi tí ò sí babaláwo kò sí ìlú tí babaláwo lóòótọ́ wà babaláwo ń bẹ Nàìjíríà tọ́pọ̀ babaláwo wà Nàìjíríà gan o kì í ṣe ibìkan babaláwo wà o kò sí ìlú tí ò sáwo kò sí ìlú tí ò sáwo olóòótọ́ kò sí ìlú tí ò sáwo olódodo tó ti yẹn ẹnì kan ò ní sọ pé òun ni babaláwo tó ti yẹn Ọ̀rúnmìlà bàbá sáwo káàkiri ni ìlú Ìlobù babaláwo ń bẹ ń bẹ Ìbàdàn babaláwo ń bẹ ń bẹ tó dáa Èkó kò tí ẹ̀ sí ìlú tí ò sí babaláwo Òṣogbo kò sí ìlú tí ò sáwo láwọn awo rere ṣùgbọ́n lágbára lọ́wọ́ Olódùmarè àní ṣìṣe o ogun aburú ò ní mú wa o ogun aburú kò ní jà Nàìjíríà o Ifá ni wọ́n lé mi nílé owó mọ́sálẹ́bùrú lẹ̀kẹ̀dí àfọ́nràwọ̀ ṣàṣà tí wọ́n lójú ọ̀run lé ǹjẹ́ kógun mọ́jà nílẹ̀ yìí o ìràwọ̀ ṣàṣà ogun ọjọ́rùn ogun aburú kò ní jà Nàìjíríà kò ní jọmọdé wa kò ní jàgbá wa kò ní jẹ onílé kò ní jà àlejò ogun aburú ò ní mú wa gbogbo ẹnikẹ́ni tó bá lọ fẹ́ fogun mú wa nílùú Nàìjíríà alálẹ̀ ìlú Ilé-Ifẹ̀ wọ́n bá mọ́ta wa kọ́tà náà kò sí bá ṣe lè yípo wa tó ipa àwọn ò ní ká wa a máa rí ṣe o ọ̀nà rí ọmọ là fún wa o a ní pòfo a ní ròfo a ní gúnlẹ̀ sẹ́kùtì òfo ogun aburú ò ní jà wá lọ́sàn-án lóru ẹlẹ́dàá wa kò ní gbàbọ̀dé o lágbára Olódùmarè aṣọdún ọdún ní a sì tẹ̀mí sówó sọmọ sálàáfíà o ọkùnrin búlẹ̀ yóò dìde o àgàn yóò tọ́ wà lábòsùn aboyún ilé yóò bìtìbìtì rẹ o nínú ilẹ̀ Nàìjíríà ogun aburú kò ní jà gbogbo ogun tó ti ń jà Nàìjíríà ogun náà ọ̀sẹ̀ ọlọ́ọ̀bá Olódùmarè yóò bá wá ẹni re yóò bá fi sípò kí àwọn alálẹ̀ Nàìjíríà alálẹ̀ Ilé-Ifẹ̀ kó bá wá ẹni re kó bá fi sípò lẹ́yìn tí ó jẹ́ tí ò ní jẹ́ kógun mú wa nílẹ̀ Nàìjíríà ogun aburú ò ní jà wá o àní ṣìṣe o alálẹ̀ ó gbè wá òòṣà ó gbè wá ẹrọmọlẹ̀ ó gbè òòṣà ń bẹ o bí ẹ̀kọ́ bá ní òṣùwò ọ̀tàn rẹ̀ ni o bí ẹ̀kọ́ bá ní òṣìfà ọ̀tàn Ifá ń bẹ o alálẹ̀ ń bẹ o àwọn òòṣà ń bẹ wọn ò ní bínú wa àwa àní rí bínú wọn lágbára lọ́wọ́ Olódùmarè ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀lọpọ̀ míì tó jẹ́ pé tọ́tẹ̀sìn bá bẹ́ẹ̀ nù tó mẹ́sẹ̀ lẹ́sìn ẹ̀sìn tí ìsẹ̀sìn bàbá rẹ ọlọ́ọ̀bá náà á bá yí wọn lọ́kàn padà ara òní ni wá o ọ̀nà ọ̀là fún wa o tó ìbà ìṣù ọba amókùn jálè bọ́ba yóò rí ọtọ̀run wọ̀ ọ̀dẹ́bọ̀kan gbọ̀rọ̀ àwòrí àgbọ̀n ọba amókùn jálè bọ́ba yóò rí ọtọ̀run wọ̀ ọ̀dẹ́ àfẹ́kọ̀ àwọ òmìnir ńlálẹ̀ dífá fàjàgùnmọ̀lẹ̀ tí wọ́n so lúwo ìsá lóde ọ̀run ni kí wọ́n ní ìjẹ́káwó ṣèké síra wọn Ajagunmale ní ìjáwó ṣèké síra wọn.